oríṣiríṣi òwe ló wà tá a máa ń pa tó fara jọmọ́ bí ilé bí ilé. Àwọn kan máa ní ilé làbọ̀ sinmi oko. Àwọn kan máa ní ilé là ń wò ká tó kẹ́ṣọ́ ròde. Bẹ́ẹ̀ náà ni àwọn kan tún máa ń sọ wípé ilé là ń wò ká tó ṣe kíni ká tó sọmọ lórúkọ. Ẹ káàbọ̀ sórí ètò ọlọ́wọ́ ṣíbí ẹ̀yin bàbá mi màmá mi ẹ̀yin olólùfẹ́ ọlọ́wọ́ ṣíbí ẹ̀yin tẹ máa ń pàdé mi ní gbogbo ọjọ́ Sátidé láti wá ṣe kíni láti wá kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì lórí ètò ọlọ́wọ́ ṣíbí. Ọlọ́wọ́ ṣíbí lẹ́tọ̀ ètò ọlọ́wọ́ ṣíbí a tún ti dé bá a ṣe máa ń dé o bẹ́ẹ̀ náà ni mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà là tún bá bá a ṣe máa ń bá. Orúkọ tèmi ni Moráyọ̀ Olúwaṣẹ́un Joseph ọmọ bàbá alámọ̀ tí ẹ̀yin olólùfẹ́ ẹ̀yin tèmi ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ̀ ń pè ní mo Posh àwọn kan tún ní mo Tirayọ̀. Kí ló ń ṣẹlẹ̀ lónìí? Nǹkan tó ń ṣẹlẹ̀ lónìí máa já yín sí nígbà tí a máa padà wá tá a ti máa jókòó sí àga ọlọ́wọ́ ṣíbí láti máa ṣàlàyé nǹkan tá a fẹ́ sè àtàlejò tá a gbé wá à ń bọ̀. Ẹ káà padà sórí ètò ọlọ́wọ́ ṣíbí lẹ́tọ̀ bẹ́ẹ̀ ni kí tó lọ lẹ́ẹ̀kan mo sọ fún yín wípé ìgbà tí a máa padà dé màá ṣàlàyé ẹni tí a gbé wá sórí ètò ẹni tí a gbé wá sórí ètò lónìí kí n tó wá ṣàlàyé wọn. Àwọn olólùfẹ́ ọlọ́wọ́ ṣíbí náà máa ń kàn sí wa lórí àwọn social media wa wípé ọlọ́wọ́ ṣíbí o kí ló wá lè tó yẹ kẹ́ ẹ ṣáà máa jẹ kẹ́ ẹ máa jẹ ní títí yín kẹ́ ẹ máa lísìn sí má ka òyàn kẹ́ ẹ máa rẹ́rìn ní tìyín ẹ̀yin gan fúnra yín ṣé ẹ lè dáná ni ẹ tiẹ̀ dáná ká wo nǹkan tó máa kọ́ yín ká wo bẹ́ ẹ ṣe ń se oúnjẹ sí ká wo bẹ́ ẹ ṣe ní ìtí ká tiẹ̀ kọ́ nǹkan tẹ́yìn gan máa kọ wá àwọn àlejò ló máa wá lójoojúmọ́ tó máa wá kọ wá kọ mi ni ẹ ní sùúrù ẹ má wọrí èmi dákọ́ ẹ kí ṣáà máa sọ̀rọ̀ ní tèmi àwọn ọmọ mi kọsẹ̀ pàdé mi ní patíńjọ kan náà ni ọlọ́wọ́ ṣíbí à ń gbádùn ètò yín o ṣùgbọ́n ẹ̀yìn gangan kí lè fẹ́ kọ wà àbí ẹ fẹ́ sọ gbé àmọ́ oúnjẹ tí ní àmọ́ mi tí mi bá tiẹ̀ mọ oúnjẹ sè mo máa ń wo ọlọ́wọ́ ṣíbí mo máa ń rin gbogbo ẹ̀ mọ́ ṣe ṣe ṣebí kí n ṣàtúnṣe kí ni kí n ṣe bọ́n ṣe máa ń ṣe lórí ọlọ́wọ́ ni ó ti ẹ̀yìn gan ẹsẹ̀ kárí náà lónìí mo ti wá gbéra mi wá o ẹni tá a ní lórí ètò náà ni mo ti Ráyọ̀ Posh mo Ráyọ̀ ẹni tí mo gbá lórí ètò náà ni ara mi alámọ̀ mo ti Ráyọ̀ bẹ́ẹ̀ náà ni ọmọ bàbá alámọ̀ òní mo gbé wá ní òní pé kó wá sí oúnjẹ fún yín ọmọ bíbí Kogi ni mí ìlú Kogi Kogi state wọ́n náà ń pè ìlú sí mo ti wá ní Ògìdí wọ́n ń pe gbogbo àgbègbè ibi tí a ti rẹ̀ pé Ògìdí gbogbo wa pọ̀ bẹ́ yẹn wọ́n ń pè wá ní Okun àwa ní oúnjẹ kan ní okun o tí wọn tí wá sè torí ẹ náà ni mo ṣe pòwe wípé ilé la ti ń kẹsọ ròde wípé ilé la máa ń wò ká tó sọmọ lórúkọ tí mi bá sọ ibi tí mo ti wá kí àwọn oúnjẹ tó jẹ pé àwọn èèyàn ò mọ dáadáa àbí àwọn mí ò mọ bọ́n ṣe ń sè bó dẹ̀dẹ̀ wù pé wọ́n ti gbọ́ orúkọ ẹ̀ tó wọn ò mọ bọ́n ṣe ń sè tí n bá kó láti state wá ewu tá a wá ní kí wọ́n máa lọ state òní ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe kí ni mi ò wá bias mi ò sẹ́fì ṣùgbọ́n lónìí nǹkan tí mo fẹ́ sè lórí ètò ọlọ́wọ́ ṣíbí ni wọ́n máa ń pè ní ọ̀lẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni lédèmi wọ́n á ní ọ̀lẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń pè é mọ́ín-mọ́ín ló ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ín-mọ́ín mọ́ín-mọ́ín ó ni wọ́n ń pè ní ọ̀lẹ̀lẹ̀ lédèmi kí tó bẹ̀ bóyá kí n kí àwọn aráalé okun o ẹyin tèmi ilé mi wá rin bẹ́ẹ̀ ni èdè mi ni mo sọ yẹn níbi tí mo ti wá kí má dàbí pé mò ń gbé gbogbo àwọn èèyàn wá èmi gan ò tiẹ̀ ṣe kí ni mi ì sọ ibi tí mo ti wá mọ́ín-mọ́ín yìí ní èdè mi tó ń lásì ni tó máa ń fi ilá sè ẹ ṣáà mọ ilá bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ la ṣe máa ń jẹ níbi tí mo ti wá ọ̀lẹ̀lẹ̀ wọn á fi ilá sè ẹ fẹ́ mọ bó ṣe ń sè ẹ pàdé mi ní yàrá ìdáná kí n já yín sí kí n sọ fún yín bó ṣe ń lọ lórí ètò ọlọ́wọ́ ṣíbí à ń bọ̀. ẹyin olólùfẹ́ mi ilé ohun pé nígbà tá a lọ sókè lọ ẹ tí màmá òun lè pè é ọlọ́wọ́ ṣíbí èwo tí wàá lè lé ìbáyìí bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ mi ẹ̀yin náà ni ẹ̀yin ṣe kí n lè bá wa gbé ọlọ́wọ́ ṣíbí lárugẹ nǹkan tó bá dẹ̀ ti bèrè ló yẹ kí n máa fún yín lórí ètò yìí ṣé ti ní pé kò sí èèyàn kankan lẹ́gbẹ̀ẹ́ mi èmi náà ni mo fẹ́ se oúnjẹ abínibí tèmi ni o ni mo fẹ́ se ọ̀pọ̀lọpọ̀ ló ti wá láti ibi tí mo ti wá láti wá sọ oúnjẹ ṣùgbọ́n eléyìí mo fẹ́ se mo ni mo fẹ́ se ọ̀lẹ̀lẹ̀ ni wọ́n pè lédè mi yẹn mọ́ín-mọ́ín lẹ́yìn àti ìlú mi yẹn máa wọ pé ọmọlẹ mọ́ín-mọ́ín ló ti òtítí wá yàtọ̀ torí mi ti gbọ́ pé ìlú kankan tún fi ilá sí tiwọn ilá tí mo máa fi sí mọ́ín-mọ́ín mi náà rèé ilá yẹn náà ní ṣe ti rí ilá tí mo máa rẹ́ sí ni èdè ni
iyo wa azun obe ororo epo eja pomo omo loge olowo si won tun fe da won tun fi pomo si se mo fi pomo sinu meme na le tan mi won le ri mi tan gari ni e ma tun ni sa fe da gari rara o wa le da gari si gari ta ma fi lo be ni moimo ati gari en to ba wu gan won le lo eko ogi ise ko eko elewe ogi tan apo olomi won le lo si en bawo ni ewe ti ma fi se ni mi o lo ah pa ti mo so fi pe ti bile ni mo fe se mi o lo nylon ewe ti mo fe fi se olowo eh moimoi olele olowo si bi loni niyan ibo ni ka ti wa bere mo ti bo ewa mi bayi mo de ti lo papo pelu ki to fo okan kokon e je ki sanwo mi mo ti wa so owo na bayi o mo ti sanwo mi eh ki to bere onre mo ti lo kale mo ti bo ewa mi ewa ti mo bo bayi ni o se ri ta ba bo tan eyin te ba fe se ni le te ba ti re ewa te ba ti yo gbogbo kini oju dudu e kuro bayi lo se ma ri on la wa gbe sinu bi ta lolo ta fi tatase ati rodo sinu e atalubosa la lo mo on le ri ni waju wa bayi ibo ni mo ti fe bere na ka to bere e je n bere nipa gbigbo mi die kanu for me dear so you know mo need ki omi ko warm omi ti wa lori number to warm kale eh ki lo wa tun kan ma mu sibi si ma fi ro e wa ton ti lo si ma fi ro papo tin ro ba yi o awon kan ma nlo rogun lati fi ro awon kan ma nlo sibi onirin sugbon mi sibi oni roba ni mo fe lo tori to onirin le ma ara won orogun abi roba na lo da to ma se ko papo dada ko ma wa be sin irin bere sin ha ara won akoko ede ton ti lo re e mo pe mo ni ti bile ni mo fe se ko ni ede ninu e ato bon se se lodo wa gele ni mo se ma se fun yin loni e ri o ya ki tu fi si eleti mo ma nje ni da ba ti ra di tree ben gbugbe le la ma ba yen sugbon ti bile ta fe se loni nkan to jo be yen ko si ni ibe rara ati rara eh ewe mi ni boya ki nkoko te ma san ewe mi nu ti omi a fi ho ni abi ki ma san nu ni die die ti n ba fe lo se ri ewe iwon yi e ma wele to fe la to fe lenu daada onre e ma wa papo bayi e ma mu kale onre awon ewe to ba ti to fe to se pon kan si dada ni mo sa jade bayi o lati se olele yi na ni eyan lolufe olowo sibi to ba fe se locally bi mo se se ewe ni ke lo e ma lo oh leda ewe mi ni bayi o fifo loku mo ni mo n fọ ninu omi nibi tori ewe kori sise be se e ma ma yo ah nti gbagbe ago mi ta wa ma fi ago so nje ati gbogbo e a ma fo bayi ki sinu omi fo dada fo eyin ati waju ki gbogbo e se bo se ye ko se to ba wa tun ku mo wa ko bayi onre mo ko sori bi bayi ma shift esegbe ewe to ku a le ma ti lo nisin ki n ko yen na si bi egbe nibi to ba ya ma tun fowo mu ibi ta ko si ti le doti ẹsùn àwùkọ ọlọwọ sí bi èmi náà ni àwọn àbá lámọ mo ti wà ní kitchen báyìí mo fẹ ṣú ara mi kí n sọ bó ṣe ń lọ fún yín onre mo dá padà síbi tí màá máa ṣe mú díẹ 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 ṣe pé mo sọ yí pé à ń kò lẹ́ẹ̀kan mo dẹ̀ nídìí omi ẹ mo dí nǹkan tí mo fẹ́ fomi se ni mo fẹ́ fi omi mo fẹ́ fi fọ adùn ọbẹ
papo beni mo fe fi fo adun obe papo tori ne ma ni ebo tun niyan opolopo orisirisi ona la ma fi se onje awon mi ma se onje igba to ma ye ma ri pe adun obe ti wa legbe kan ko run daada sumo ti temi ma yo adun obe ninu omi gbigbona le jo daada ko para po mo nkan tan se mo ni diawo ti won ko mi ni bi pon mo yi ni diawo yi. Ta fi fowo fo kini lekan ni e se sun dada. Fork, you will be for that whole mix that thing. It's all follow, she be little. It's all lower, she be bare, no, ne. That's it. Oh, me a moon, that's it. Maggie, she will be to go see your tongue. I'm a fishy be low, papa. Wema, oh, my, yo. Bare, no, ne. Awa ma pa na mo ti lo mi ti mo fe lo san o ni mo ni mo yi bayi bi o ba se wa na la se le fi magi sinu e onre a tun ma fi adun obe die si adun obe ko iyo ni e wa wo ko lo ji o tun be ti adun obe si gbogbo eja iro ni eyin temi ni le mi o le disappoint ni emi ni mo ma hun chef le ni iyo die baba se nje yo sa ti pe eyin ololufe olowo sibi ni le e mo pe e wa fun ra o dun iyo die ni ka ma fi se ada wa fi se meme gba ta fi jina po pa ko bayi ta ba lo fi yo pupo ti o ma ja so e wa fun ra iyo kekere lo ni lo. La souci pour toi. Tu sais, les concours, on continue à faire ça. On continue à faire ça. On continue à faire ça. Awa wa de epo si bayi. Ma je ke epo yen dun daada, ke epo wo be daada. Epo ni o. Epo la ma fin si, gbo enu si da. A tun ma ro papo. O ga, gbo e tin parapo. Moro ba yo eyin lolufe olowo siri e ba ti ri epo la fi se o nri poeti mo ra pa ko ba nka yokan to ku to ma wonu e wa yi lilo yi ni ila ila mi re kin re lo ku bayi ko wa wonu onje tan se obeda onri ila to ma wonu onje ti an se lori eto olowo sibi mo lero wi pe en keko bi mo se n ba lo lori eto en ko bi won se n se onje abini bi olowo sibi ara onje wa na ni o se n popolopo ti wa to wa so onje abini bi mi orisirisi onje lo wa ba se n se ni ilu mbi ko la se n se ni nisin ila mi ti wa ni fifo la mi re o ma re o re mo re lo bayi we la ma re o re ma se ma re la na ni ko gbudo to bi pambalaju ko gbudo wewe ju inu nje ti afese e
ẹyin olólùfẹ́ ọlọ́wọ́ ṣe bí ilá ni mò ń rẹ́ lọ́wọ́ yìí báyìí láti dà sínú ẹwà tí mo ti pò papọ̀ pẹ̀lú adùn ọbẹ̀ àti iyọ̀ bẹ́ẹ̀ náà ni mo ti fepo sí nǹkan mẹ́ta tí mo fi sí ẹwà tí mo lọ̀ kalẹ̀ náà ni o nǹkan ẹlẹ́kẹ̀rin tó fẹ́ lọ inú ẹ̀ ni ilá tí mò ń rẹ́ lọ́wọ́ ẹ jẹ́ ká lọ sókè lọ ìgbà tí wọ́n máa fi padà dé ó yẹ kí n ti parí ilá mi tí màá ṣetán àti dà sí inú ẹwà náà ká a dẹ̀sù ká gbé lórí iná à ń bọ̀ padà sórí ètò ọlọ́wọ́ ṣíbí kẹ́ ẹ tó lọ lẹ́ẹ̀kan àbí ká tó lọ lẹ́ẹ̀kan ni ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi ẹ̀yin àǹtí mi mo sọ wípé ọ̀lẹ̀lẹ̀ ni mo fẹ́ sè láti ìlú tí wọ́n ti gbé bí mi láti ìlú mi mo dẹ̀ ti sọ pé mo da ojú yín náà ní adùn ọbẹ̀ àti iyọ̀ ni mo ti fi sínú àti epo ni mo ti fi sínú ẹ̀wà tí a lọ kalẹ̀ síbí ilá ni nǹkan ẹlẹ́kẹrin tí mo máa dà sí ìyẹn náà ni mò ń rẹ́ lọ́wọ́ báyìí ká tó lọ lẹ́ẹ̀kan ilá mi rèé o ni màá dà sí orí ẹ̀wà tí mo lọ mo rèé ilá la sì dà sí yìí o mi ò lùfẹ́ ọlọ́wọ́ ṣíbi ẹ máa wò pé rú kí lélẹ̀ báyìí mo wíṣ pé mo lè mú wálé fún yín ó ga ilá náà ni mo ti dà sí báyìí ó ní mo rò papọ̀ ẹ wo olólùfẹ́ mi nílé ẹ̀yin tèmi ó wù mí kí n ṣe kíni mo jẹ́rìí àwọn tèmi lókun gan wọ́n ti máa gbogbo ọmọ wa wípé kí n fi ránṣẹ́ sílé lókù báyìí má wọ̀rí a máa fi ránṣẹ́ ó ní mo ti pò dáadáa báyìí jẹ́ kí n wo yọ̀bọ́ yó tó wà òkè èmi hàn rèé mo wá ní omi díẹ̀ tó warm tí màá fi rò papọ̀ kí gbogbo ẹ lè blend dáadáa tó bá tán ó ti ready àti lọ sórí iná kí ló wá tún kọ̀ báyìí lórí oúnjẹ tí mò ń sè ewé mi ni mo fọ̀ lójú yín lẹ́ẹ̀kan sí ṣe rí àwọn ìdí ewé yìí mo nílò ẹ̀ mo ṣe ń gé báyìí jẹ́ kí n kọ́kọ́ bóyá abẹ pọ́ọ̀sì mo fẹ́ fi sí bẹ́ẹ̀ ni orí ẹ̀ ni mo máa da ohun mo ti kó sábẹ pọ́ọ̀sì mi báyìí ó ti ẹ wo n rèé nínú abẹ pọ́ọ̀sì tó mi wà yìí mo fi pinlẹ̀ ẹ má tó ẹsikáàtì ẹ̀kọ́ lè balance dáadáa torí tẹ bá máa mú ewé mo tún wá fẹ́ bẹ̀rẹ̀ àti su ọ̀lẹ̀lẹ̀ mi báyìí o ẹ̀yin olólù ewé yìí ò dáa ewé tó fẹ̀ tó ní kinní dáadáa ni ká mú ọ̀ rèé ewé yìí náà la máa papọ̀ báyìí ta máa papọ̀ báyìí bẹ́ẹ̀ ni chẹ́tírì ọ̀ rèé ó ní ẹ wá máa fọwọ́ sí nínú ẹ máa jẹ́ kó lọ sẹ́yìn báyìí. Tẹ bá wò ó pé mi ò fi bí ẹja èdè rárá o èdè pọ̀nmọ́ nǹkanú gbogbo ẹ̀ ẹ̀dọ̀ rárá mi fi sí ó rèé. Ó nu báyìí ṣe ti rí o. Ẹyọ lè fẹ́ lọ́wọ́ síbí mo ti ṣù ó mo máa fi sórí iná báyìí ẹ máa fi sẹ́gbẹ̀ẹ́ pot kan ó rèé ẹ tún máa mú ewé mi ẹ bẹ́ẹ̀ ni ọ̀lẹ̀lẹ̀ onílá tẹ bá ti sù báyìí tẹ gbé kaná ẹ kàn máa dé ẹ máa time ẹ máa fún ní ìṣẹ́jú kíá normal bẹ ṣe ń se ọ̀lẹ̀lẹ̀ yín nǹkan tó yàtọ̀ sí ọ̀lẹ̀lẹ̀ àbí mọ́ ẹ̀mẹ́ta máa ń sèǹlé náà ni pé ẹ bóyá kì í fi lásìkò sí nǹkan kan tó ṣe aago time tẹ máa ń fún ọ̀lẹ̀lẹ̀ yín láti jiná náà lẹ máa bó kalẹ̀ lẹ máa dé ẹyọ yóò fẹ́ lọ́wọ́ ṣíbí ẹ mọ̀ yí pé tá a bá parí níbi orí tábìlì làǹlẹ̀ mi àti ṣẹ́ẹ̀b
bẹẹni oju mi de ma le ni nkan to ba won kan so e mo pe se egbe mi ati won a ma nja lojojumo ni won ile to je pe mi mo tu wa sinsin karamu ma be e pade wa li tabili ta ti ma se kini ta ti ma da ejo ejo ta ti ma da ejo ambo yo fe tori gbogun kan ti mo se yin ara le gan yin gan ri bi mo se se toni toni ti gbogbo egun rege to ko ma lo su ara won loni o eyin olufe olowo si be je ka ki eri ti pa mi mo da mi lo e ka ki kabiyesi e kin ki won kan le fun mi ma ke sa wa e ge ba o je ni ka ki kabiyesi baba mi eyan mi padi mi olowo si bi otun ba mr mrs auntie sister adupe se be ka bo sori eto e ku ka le loti mo so fa won olorifo lowo si bi pe won ro ko be ami le so nje bi pe ojojumo won de ma fi yan ma ke ma fi yan rerin e ma rerin e ma je on je on je pe kin ti e pe don owo mi emi won wa wo pe kini mo le se o to ma je kini to ma ko awon oni temi olowo si bi ni e o nje wo lo wa se le ni ba mo se gari gari bawo e wo ko ton wa ju yin eni suru this is what they call moin moin onila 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 en ti lawa nbe oya kini e ba te ni emi emun gbe mi e da wo na e wo ni kan wo an lati bo mi si gari abi ma je gari ngbere fun e ri mo dano tegbon loku ila yen re o ndano mo ra yo ndano egbon loku e mi je di mo lo mo se ndano o gari gari ti je bu lele yi ya o lo ngbo mi lo nfa mo yi o bo ni eh ile to ba su wa na ra le lo gari ile ti mo mu lori eto ile ni o mo ran ti baba mi kan o so pe kin olori ile olori ile eh president eh so president orile ide yi kan ni tele okay baba fẹ́ràn gari mo ṣe ń sáré jẹ gari náà pọn púpọ̀ púpọ̀ ní orí president orílẹ̀-èdè yìí mo mọ bàbá yẹn bàbá mi mi bàbá aládùbáríkà mi bàbá olóríire mo ra yọ ọlọ́wọ́ síbi ẹ̀kúsí mo ti ra yọ ta ló bẹ ṣe mọ́mọ́ yìí àbí ọ̀lẹ̀lẹ̀ ọ̀lẹ̀lẹ̀ ni ta ló bẹ ṣe àwọn olólùfẹ́ mi nílé lẹ máa bèrè lọ́wọ́ torí ojú wọn ni mo ṣe gbogbo ẹ̀ wọ́n rí bí mo ṣe ṣe gbogbo ẹ̀ ẹ̀yin ara lé ṣé lóòótọ́ omidan ọlọ́wọ́ síbi ló ṣe gbogbo eléyìí náà tó pé kalẹ̀ yìí ó ga èmi ni o. O gbìyànjú ní tòótọ́. Ẹ̀bù máàkì lù mí. O gbéṣẹ́ ọwọ́ ẹ̀wọ̀n. 100. Ṣùgbọ́n wà ń bẹ̀. Magi yẹn ti pọ̀ ju iyọ̀ lọ. Chef. Magi ti pọ̀ ju. Eléyìí tí mo gbé mi tán yìí sìn. Magi ó dàbí òkú dáadáa ńgbà tó ń kó. Chef. Mo jẹ Magi nú ẹ̀ báyìí. Chef. Mo jẹ Magi. Rárá pa eléyìí tí mo tún jẹ́ sìn. Ilé iyọ̀ nìkan ló wà ń bẹ̀ kò tó sí Magi nú ẹ̀. Pẹ̀lú mo ṣe. O mí sí ẹ dáadáa. Bẹ́ẹ̀ mo fi adùn ọbẹ̀ yẹn mo fi sínú inú omi kó yọ dáadáa. Kó yọ dáadáa. Ẹ nígbà tó ń pò. O ò pò dáadáa. Pé o kò pò báyìí o dà sínú ewé ni. Ṣùgbọ́n yẹn wá ni ìyẹn bóyá 2 mark nínú 100. 98 wa. No. Mo ń bọ ní nǹkan kan tí mò ń wò. Ok, mo rò pé láyẹn tó tóbi ni. Ẹ tún fẹ́ yẹ láwọ̀ ẹ̀tún bí. Mo fẹ́ yẹ láyẹn wò. Tí yín ti pọ̀ jù bóyó tóbi. Láyẹn bóyó tóbi. Àbọ̀ láyẹn náà wà moderate.
mo ti rayo lowo sibi 98 e se a tun pari eto wa ma lo o ri pe iwo nikan lo nje momo yen o ri pe ko lo dada lenu mi mo tori e ni mo se gbe le magi ti poju nu e niwon ba ni gbogbo nkan so ti poju ba o ti kan niyan ko kan to ba fe fi magi e ma ni magi ko se magi o kara jo ni e do fi sapa kan abi wo le so tori le ti mo nje yi mo ti je kan to je pe ko ti e so rara nu e mo je ti mo je le meji nisin magi yen ti po ninu e nipa mi ro po o ye ko ro po dada bo ro po ni de mo fun e ni 87 iwo na ti e gbianju o gbianju o da je pe gari to ti e gbe wa lo nwu lo nwu lo nwu mo we we ti mo se we ba ti mo se we ba lata ole so fun be fun 87 o fun e 87 emi ko gba bebe o se to n bo mi de fe ri lori eto yi mo ti change in la di immediately o gba be ko bo se ri la ma se nso lori eto yi olùfẹ ọlọwọ ṣíbí ẹ ti rí báyìí ṣe ti rí bí èmi gan o máa ń kàn mí wọn tún ní magi ò ṣe ju iye ò ṣe ju kẹf lórí ètò yìí ọlọrun aṣàánú wa èmi ṣàmọ wípé iyọ pọ magi ò pọ ẹ ti kẹkọọ kan tàbí méjì kó máa di pé bóyá tọ èmi gan mo wá sórí ètò mi sign ẹ jẹ ká ṣe bí mo ṣe ń ṣe kó lè rí bó ti ń rí lórí ètò èmi á ṣàṣe kí ni mo máa sign sí bí mi ti ń sáì náà. writing tiẹ̀ náà ló tún fine báyìí. èmi fúnra mi ẹ ti rí mi sí báwo ni tó tún fine báyìí. ọ̀lẹ̀lẹ̀ onílá kí lẹ́lẹ̀ fún mi yẹn náà. 81. 81 lẹ́yìn change ẹ̀ 87. 87. 87 ni mo kọ ẹ má rò ẹ má lọ rò ẹ rò pé màá change ẹ rí káwọn aláàlá ilé mọ̀ pé mi change ẹ gan pé bóyá nítorí èmi ẹ jẹ́ sign kí n tó fi hàn wọ́n èmi tó ẹ̀yìn ara lé mo ráyọ̀ ṣe ti rí 87 ni o 87 ni mo kọ sí kó má dàbí pé mo ti ń ṣe cheating. ẹ tiẹ̀ sójoro lórí ètò yìí. àbí kó má sọ pé nǹkan mi mo kọ sí ẹ ṣeun tẹ wá sórí ètò lónìí chef adúpẹ́ gan-an ni ẹbùn tèmi náà ni tó bá ti máa ti lọ màá gbé nǹkan mi àbí iṣẹ́ mi wá sóúnjẹ lórí ọlọ́run ṣíbí. ó yẹ kí èmi kúkú ṣe present kí n kúkú gbé fún ẹ lẹ́yìn. ẹ gbé fún mi àbí ó yá jẹ́ kí n dúró báyìí ṣé kí n gbé fún ní orúkọ iléeṣẹ́ ọlọ́wọ́ ṣíbí a fún ẹ ní ẹ̀bùn yìí bó tẹ̀ ti lè ṣe pé oúnjẹ tó ṣe náà magi fi sapá kan bọ̀ síbẹ̀síbẹ̀ náà a gbé ẹ̀bùn fún ọ. tí ti pọ̀ jù ẹ bá ń gbẹ̀bùn ẹ bá ń gbé ẹyìn olólùfẹ́ ọlọ́wọ́ ṣíbí ẹ ṣàtìrí bóyá tó ṣe lọ lẹ́nu èmi náà gan ti gba gift tèmi látọ̀dọ̀ ọlọ́wọ́ ṣíbí ẹ̀yìn ọlọ́wọ́ ṣíbí ẹ ṣe gan-an ni ọwọ́ yín á máa rò òkè a ní rí jù báyìí lọ lórí ètò ọlọ́wọ́ ṣíbí bẹ́ẹ̀ bá fẹ́ bá wa darapọ̀ lórí social media ní abẹ́ ẹ fẹ́ pè wá ẹ fẹ́ fi ìwé ránṣẹ́ ẹ lè bá wa sọ̀rọ̀ lórí 08136121093 lórí instagram àbí lórí facebook ẹ ṣáà ti type in ọlọwọ ṣíbí bẹ bá ṣe ń bá wa sọrọ la máa ṣe máa da yín lóhùn ẹyin olólùfẹ ọlọwọ ṣíbí àníríjú báyìí lọ lórí ètò ire o.